àjèjì tó wọnú ìlú wa ẹ̀ wá. arákùnrin. ta ni ọ́ ń bọ́ lọ ti wá. tó pe rẹ̀ ládìkù Aníkúlápó. gbéra dìde. Aníkúlápó wọ́n máa dúpẹ́. èwo ni arákùnrin tí wọ́n ń pè ní Aníkúlápó. orúkọ mi kì í ṣe Aníkúlápó, Sáró lórúkọ mi, aṣọ òfin ni mò ń hùn. kábíyèsí gbogbo ìgbà tá a bá ti ń wá yín láàfin nínú yàrá ọmọ nínú yàrá rẹ̀ la ti ń bá yín. wọ́n fa sọ̀ọ̀kì láàfin. ìkòkò ajẹ́gúndẹ́rán fún ọmọbìnrin tẹ́jọ́ ń ṣe wọléwọ̀de wọn. ṣó ń gbọ́. ìyá mi. dánú. ọ̀dàlẹ̀rẹ̀. ẹ̀yin gan-an láláìmoore. Aníkúlápó dákun bá mi jọ́bọ̀. ẹ̀jẹ̀ afọ níyàwó. nìkan mo ní ó mọ̀ràn ọmọ pè ránṣẹ́.